Olódùmarè o, Olódùmarè, Olódùmarè, ọba mi lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Alápá ńlá tó ṣolé ayé ró, òràn ọmọ níṣẹ́ fàyàtì. Ọba mi lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Ọba tó ga fíofío tí ọ̀la fi wé o. Ẹ̀kẹrin nínú náà lérò, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kẹjì nínú kìnìún. Arúgbó ọjọ́ àdàgbà mọ́tẹ̀pá, àdàgbà mọ́ lo gíláàsì. Bàbá mi létí ọ̀fẹ́. Olódùmarè, mo ṣèbà rẹ o. Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá. Ilẹ̀ mo pè, ìbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alákùnrin tọ́mọ aráyé ń pè lálákòókà. Dákun mọ́kànjú gbé mi mì bíi kàlòkàlò. Má sì kájú gbáwọn olólùfẹ́ mi mì bíi kàlòkàlò. Tó mo ṣèbà wọn tó lódùmarè ọba gbélé ayé lé lọ́wọ́ o. Ìbà yín ìyá mi o. Ọ̀pá kí ọ̀là ké o. Ajígini arìngini arìngìnìgìnì wọjà. Ìbà gbogbo ẹ̀yin ògbóni ayé pátápátá. Mo ṣèbà gbogbo ẹ̀yin aláràgbó. Ìbà ẹ̀yin ọlọ́bàtálá, ọba táṣà, ọba takuntakun lóde ìrànjé. Òòṣà àkọ́kọ́ nu. Mo ṣèbà yín o. Gbogbo ẹ̀yin ọlọ́ṣun pátápátá. Ẹ̀yin olómi tútù. Mo ṣèbà yín o. Mo ṣèbà ẹ̀yin oṣó. Mo ṣèbà ẹ̀yin àjẹ́. Mo ṣèbà ẹ̀yin ìyá mi òṣòro mọ̀nìgà tí bọ́mọ ń ṣòro níbi tó ti ga. Mo ṣèbà gbogbo yín pátápátá o. Gbogbo ẹlẹ́gbẹ́ ọmọ pátápátá mo ṣèbà yín o. Ìbà baálé léyìí, ìbà yèyé. Ìbà tẹ́lẹ́ṣẹ̀ tó dojú délẹ̀ tí ò gúrú. Mo ṣèbà gbogbo yín pátápátá nílé lóko àti lẹ́yìn odi káfàṣà. Ìbà yín o. Ẹ̀yin baálé léyìí o. Ìyálé léyìí. Ọmọ gbéní sínú léyìí ńkọ́ o. Àṣà ayé ìrèrè ayé ọmọ ní gbé yín lọ. Mo ṣèbà gbogbo ọmọlẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí o. Mo ṣèbà gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Mo ṣèbà gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ládúláwọ̀. Ìbà gbogbo yín pátápátá ní gbogbo àgbáyé o. Bàbá mi o, àràbà ń bí o. Mo ṣèbà yín. Mo ṣèbà yín o. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìbà yín lọ́balọ́ba o. Ìbà yín lóyè lóyè. Mo ṣèbà gbogbo yín pátápátá káàkiri gbogbo àgbáyé. Ẹ̀yin ọba tí ń bẹ ní gbogbo ilẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí o. Ìbà yín o, ẹ jẹ́ bà mí ó ṣe o. Ẹ dákun mi ò lórí adé fi o. Nítorí párọ́ba fi ń lọ bá ń pa o. Dádì mi o, bàbá mi o, Ọ̀jájá kejì, ẹni ìtàn, Ògúnwùsì, òkọlà pọba aládé. Ibi èmi ti jáde wánu. Mo sì ṣèbà Olúlàmókùn Yàkóyó. Mo tún wá ṣèbà bàbá mi Lolúwátẹ̀dó Tọ́nkẹ́rẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ pẹ́pẹ́pẹ́ o. Ẹ fọwọ́ páwú. Ẹ sì fèrègì jóbi láṣẹ Èdùmàrè. Ẹ pẹ́ lórí àpèrè tá a gbé yín sí, tó lódùmarè ọba gbé yín sí. Gbogbo ẹ̀yin bàbá mi lọ́balọ́ba, lóyè lóyè. Bàbá mi nídìí ìrókò. Oníkọ́ ìkọ́. Ọba Jọ́ọ̀nù Ọlákúnlé Òjó JP. Mo ṣèbà yín o. Ẹ jẹ́ bà mí ó ṣe o. Kábíyèsí o. Kábíyèsí. Onípòkíà ìpòkíà kingdom. Mo júbà yín. Ẹ jẹ́ bà mí ó ṣe. Kábíyèsí lágọ̀ọ́ ṣàṣà. Kábíyèsí ní gbogbo òpókíà local government pátápátá. Kábíyèsí ní gbogbo Ìjẹ̀bú. Kábíyèsí ní Ṣàgámù. Kábíyèsí lábẹ́òkúta. Kábíyèsí ní gbogbo Ìbàdàn pátápátá káfàṣà. Kábíyèsí ní gbogbo Ọ̀ṣun. Ẹ̀yin ní gbogbo Oǹdó. Kábíyèsí tí ń bẹ ní ilẹ̀ Olújì. Mo júbà yín o. Ibi wọ́n ti fún mi lọ́mọ nù. Mo júbà yín, ẹ jẹ́ bà mí ó ṣe. Ẹ̀yin àtèkìtì ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá mo júbà yín.
ẹ dákun ẹ jẹ́ bá mi ó ṣe o. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ọ̀nà ni mo tún ti dé o. Mo dé kólókó ọmọ lè roko, mo dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà. Gbogbo ìgbà tí n bá ti pè yín lẹ̀ máa ń dá mi lóhùn, ẹ tún wá dá mi lóhùn. Torí tí n bá pè yín lẹ́ẹ̀kan ẹ sì dá mi lóhùn ní gbèjégbèjọ. Ẹ̀yin wọn ò pè yín fún kún, wọn ò sì pè yín fáàrùn, ẹ̀yin olólùfẹ́ mi. Ìgbé ayé ni kẹ́ ẹ máa bá wọn jẹ́ o, ẹ má bá wọn jẹ́ pé tọ̀run. Bẹ́ẹ̀ ni àdìtú ọ̀rọ̀ Olódùmarè náà ni. Mo ṣe ń múra ní o, mo ń ṣe jogging bí àṣà àwọn ilé ìbò, mo ń ṣe press up, mo ń ṣe exercise nítorí àwọn ètò tèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè fẹ́ bẹ̀rẹ̀ ní o, yóò sì lálẹ́ ká. Àwọn ètò oríṣiríṣi tí ń bẹ ńlẹ̀ o, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àwọn nǹkan tó ṣókùnkùn sọmọ ẹ̀dá dámọ̀ nílẹ̀ Yorùbá tá a mọ̀, ní tó fà á tí wọ́n fi kó wa lẹ́rú, àwọn nǹkan àbàmì tí ń bẹ nílẹ̀ Yorùbá tá a ti patì tó jẹ́ pé bàbá padà sórí ọwọ́ wa, wọn ò ní rí wa kó lẹ́rú mọ́, wọn ò ní lè rí wa gbé mọ́. Láwọn òyìnbó ń pè ní kidnap, wọn ò ní lè kidnap wa mọ́. ń bẹ ńlẹ̀ o, àdìtú ti kó gbogbo ẹ̀jọ́, a sì fẹ́ kó síta báyìí. Àmọ́ mo sọ mo náà nídìí sponsor, àwọn tí ó sponsor ètò mi. Ṣé ẹ mọ̀ pé gbogbo tá a bá ń ṣe náà ló nílò ká náwó sí. Bẹ́ẹ̀ ni a ṣe dátà, a rèpo, a ṣàwọn nǹkan kan, àwọn nǹkan gájẹ́tì kan wà tá a nílò ní àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Àwa ṣẹ́raró ọ̀kù díẹ̀ ní belenja náà ni. A bẹ̀rẹ̀ àwọn ètò náà láìpẹ́. Ó ní nǹkan kan tí mo fẹ́ dá sí. Wọ́n ní wọ́n mú ṣàríà bọ̀ lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá léyìí tí ó sì lè ṣeé ṣe. Lóòótọ́ ẹ̀sìn tá à ń sìn lọ́dọ̀ wa ẹ̀sìn àbáláyé ni. Gbogbo ẹ̀yin onífá mo kí yín pátápátá. Ifá ńlá aráyé rọ̀run, ọ̀rínú ó sì tún ròde. Òun là á ránṣẹ́ Olódùmarè. Olódùmarè o, bóòlù ni ó ṣe rí o, kí ni ó ṣẹlẹ̀ lọ́la, kí ni ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, bá a bá sì ti gbé janlẹ̀ yín wọ̀n jà. Ifá wájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yin ọpọ́n ọgbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn lósì, àárín ọpọ́n ìta ọ̀run ni. Má fi re péré, má fi re pé bí, má sì fi bí péré, má tún wá fòlòlò fọhùn. Bá a bá ti gbé sókè tá a gbé janlẹ̀ báyìí, yóò sì wá fọre. Ifá nù ni. Tó ẹ̀yin onífá, ẹ̀ ní ṣe fádà láṣẹ Èdùmàrè. Bàbá mi Àkámọ́, mo kí yín. Ìgbẹ̀yìn tẹ́ wà nídìí ìrókò, mo kí yín fátìlẹ́yìn mi o. Mélòó mo fẹ́ dákọ́ ní yín Adípèlé. Mo kí gbogbo yẹn kú gbélédùwà ti pé orí o. Láṣẹ Èdùmàrè ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ náà látẹ̀dílẹ̀ ìlérí. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ báyìí lórí pé wọ́n fẹ́ mú ṣàríà, wọ́n fẹ́ mú wọ̀dọ̀ wa nípasẹ̀ mùsùlùmí. Gbogbo wa ńlá mọ̀ pé ẹ̀sìn mùsùlùmí àtẹ̀sìn ìgbàgbọ́, ẹ̀sìn tí wọ́n mú wá fún wa ní láti apá abòmíì. Ẹ̀sìn tiwa gangan lẹ̀sìn àbáláyé, ẹ̀sìn tó yẹ kí gbogbo wa fara mọ́ ni o. Ẹ dákun o, kò ṣe èèyàn tó lè jáde nílẹ̀ Yorùbá tí ò ní níbi tó ti jáde. Wọ́n sì ní nǹkan kan tí wọ́n máa ṣe ní inú ìdílé tá a ti bí tó jẹ́ nǹkan àbáláyé. Ẹlòmíì Ògún ni tiẹ̀, ẹlòmíì Ọya ni, ẹlòmíì Ṣàngó ni, ẹlòmíì Ọlọ́bàtálá ni, ẹlòmíì Ọlọ́ṣun ni o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan níbi tá a ti bí mi lọ́mọ, èmi ni ọmọ Yàkóyó. Ẹni bá kọ̀ tí ó yà tí ò yó, ebi ní parú onítọ̀hún. Lọ́dọ̀ tiwa orò ni o, orò ni wọ́n sì ń ṣọ̀ṣun lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ ni oníkálukú ló ní tiẹ̀ nílẹ̀ Yorùbá. Àmẹ́ni bá sọ wípé òun wá ṣọ àpò ìyàkọ́, òun gbàgbé ìṣẹ̀ṣe, ó gbàgbé ẹ̀sìn tí wọ́n fi bí, tí wọ́n bí sí. Onítọ̀hún ti lárùn ọpọlọ ní ẹ má jẹ́ ń tàn yín.
báwọn Usman Dan Fodio bá wá kó ẹ̀sìn burúkú kan wá tí wọ́n kó wá sílẹ̀ Yorùbá Káàárọ̀ Àjíbí tí wọ́n wá ní ṣàríà táwa náà wá gba ṣàríà, ẹ bá rọpọlọ yín dáadáa o. Ẹ̀yin mùsùlùmí òdodo ń lọ̀rọ̀ yìí bá wí dù, nígbà tí ẹ̀yin mọ̀ nínú ara yín tẹ́ ẹ ṣe mọ̀ wípé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ọ̀ni ẹ̀yin tẹ̀lé, tẹ́ ẹ sì ń ṣe tiẹ̀, tẹ́ ẹ sì ń kírun ẹ̀ márààrún tí ń pé pérépéré, tẹ́ ẹ sì wà nílànà Olódùmarè, ìlànà Allah. Sọ wá yẹ kẹ́ ẹ gba ẹ̀sìn àjèjì láàyè? Torí mi mọ̀ gẹ́gẹ́ bí ẹnìkan wípé èèyàn dáadáa ń bẹ nínú àwọn àfáà, èèyàn dáadáa pọ̀ nínú àwọn mùsùlùmí o, wọ́n sì ń ṣayére. Kódà nínú àwọn tó gbé mi débi mo dé lónìí, mo rọ́pọ̀lọpọ̀ àwọn àfáà àwọn mùsùlùmí òdodo nínú wọn. Bẹ́ẹ̀ ni o, ẹ bá ní kò sí mùsùlùmí òdodo ń tanra ẹ̀ ni, kò sẹ́sìn tá a lè sìn. Ẹ̀yin ìbá ṣe English, ìbá ṣẹ̀sìn China, ẹ̀ lè yẹn bá sọ pé òun yàn láàyò. Bí bá ti ń pọ Ọlọ́run rẹ̀ tí sì nígbàgbọ́ nínú ẹ̀ tó sì ń dá lóhùn, ẹ dákun o, kí ló tún wá kù? Àmọ́ ẹ wá mú ẹ̀sìn kan, ẹ̀sìn Usman Dan Fodio, kì í ṣẹ̀sìn mùsùlùmí, wọ́n kàn fi dúdú pe funfun ní o. Ẹ má jẹ́ ń tàn yín. Wọ́n wá sọ pé wọ́n mú ṣàríà bọ̀ lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá, lẹ́yìn tí ò lè ṣeé ṣe. Ogun àtọ̀tẹ̀ nílé yọ padà dàgbẹ̀yìn, ẹ má jẹ́ ń tàn yín. Torí ẹ̀sìn tá a lè gbà láàyè ni. Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ dákun o, ẹ wà tàláàtì. Ẹ̀sìn tí ò tó nǹkan kan, ẹ̀sìn tí ò dá, ẹ má jẹun wá fi wá kí wọ́n wá fi dá ogun sílẹ̀ lọ́dọ̀ wa. Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ má gba ẹ̀sìn burúkú láàyè mẹ́sìn yín o, ẹ bá rò dáadáa. Ẹ̀yin onígbàgbọ́ òdodo ńkọ́ o, ẹ má gbẹ̀sìn burúkú láàyè. Àwọn yìí gangan ni wọ́n ò rí onígbàgbọ́ tí ń ṣe wàásù morning cry àbí kí ni wọ́n ń pè é, tí ọmọ wàásù láàárọ̀ kùtùkùtù tí wọ́n ó sì pa. Ẹ rántí ikú tó pa Deborah nílẹ̀ Haúsá ńgbà náà lọ́hùn-ún, ẹ rántí pa àwọn kan ló pa, àwọn èèyàn Usman Dan Fodio ní o. Ẹ rántí oríṣiríṣi àwọn tí wọ́n ti pa tí wọ́n sọ pé wọ́n ṣe alákatakítí ẹ̀sìn. Mùsùlùmí ṣe ẹ̀sìn burúkú, mùsùlùmí dà. Bẹ́ẹ̀ bá súnmọ́ mùsùlùmí òdodo, ẹ mọ̀ pé èèyàn ni mùsùlùmí, ẹ̀sìn gidi sì lẹ̀sìn mùsùlùmí. Èmi èé ṣe ọmọ mùsùlùmí o, àmọ́ mo mọ̀ pẹ́sìn gidi ni mùsùlùmí. Àmọ́ àwọn kan ti rúpọ̀ mọ́ wọn. Ṣé ẹ mọ̀ wípé a lè mọ́ wá ìpòtì láàrin àlìkámọ̀? Àwọn ti rúpọ̀ mọ́ mùsùlùmí, mùsùlùmí ò wá fura, wọ́n wá jẹ́ kí wọ́n máa bà wọ́n lórúkọ jẹ́. Àwọn Usman Dan Fodio kódà wọ́n rìnrìn apá Ìwó Olódù Ọba ni mo rí pé wọ́n fẹ́ gbà wọlé. Bẹ́ẹ̀ bá wò ó, ẹ rí i pé kábíyèsí tí ń bẹ níwò, ẹ rí i pé ó ti gbà bọ̀dé tipẹ́tipẹ́, ó ti gbowó, ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n tún gbà wọlé o. Wọ́n fẹ́ ta Ìwó tí ó sì lè ṣeé ṣe, torí ìlú Ìwó jẹ́ kan lára àwọn gbòógì nínú ìlú tó jẹ́ pé ọlọ́lá olókìkí, ìlú àtijọ́ nílẹ̀ Yorùbá Káàárọ̀ Àjíbí. Wọ́n wá fẹ́ tàlú Ìwó lọ́pọ̀, kò sì lè ṣeé ṣe, torí ilẹ̀ Yorùbá ò lè parun láṣẹ Èdùmàrè. Ẹ̀yin kírísítẹ́nì onígbàgbọ́ òdodo, ẹ múra gírí o. Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé àtẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí, ẹ má jà bára wa jà, ẹ jẹ́ á pawọ́pọ̀ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ká tó wá fàbọ̀ fàdìyẹ. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ sí ti tèmi lélẹ́yìí fún tòní. Olódùmarè ọba lọ́kọ sí mi pé ń fún yín ní mẹ́sẹ̀jì kékeré yìí. Ẹ kú bẹ́lẹ́dùwà ti pé orí, àní wàrà wa ti láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ọ̀dàlẹ̀ náà láṣẹ tẹ̀lélẹ̀ lérí. Ẹ kú kàlẹ̀ o.